Ẹ jọ̀ọ́ mà, ẹ ṣàlàyé fún wa tí epo yìí bá jiná tán báwo la ṣe máa yọ epo kúrò lára, nítorí pé a rí nínú kinní yẹn, a rí pé ìhà yẹn nínú goro nínú drum yẹn, a rí pé ìhà wà ń bẹ̀, epo wà ń bẹ̀, omi tún wà ń bẹ̀. Báwo la ṣe máa yọ epo sọ́tọ̀ tẹ́ tí máa yọ àwọn kinní yẹn, ṣàlàyé fún wa mà. Ṣé ẹ rí bó ṣe wà yìí? Tó bá ti jiná. Ẹ jẹ́ ká débẹ̀ mà. Bí tó ti ń ṣe epo la wà yìí o, palm oil tá máa ń jẹ. Tó bá jiná, nísìnyí ó ti jiná bó ṣe wà yìí. Ó ti jiná báyà bí. A bá fẹ́ gbọn, àwa kí apẹ̀rẹ̀ bọnú ẹ̀. So, a máa kí apẹ̀rẹ̀ yẹn, a máa kí bọnú ẹ̀, a máa fi wa ihá yẹn, a wà kúrò. A bá ti wà, a gbé síbì kan, a máa dàrú. Àwa máa gbọ́n omi yẹn àti epo yẹn lórí iná, a gbọ́n síbì kan. A gbọ́n gbogbo omi àti epo yẹn papọ̀. Ẹ wo bí. Tí a bá ti wá gbọ́n, tá bá ti gbọ́n papọ̀ bẹ́ẹ̀ yẹn, tó bá ti sílẹ̀, tó ń ṣe bí pé ó fẹ́ tutù díẹ̀, àwa rọra mú igbá kan tàbí bí stainless, àwa máa fi plate tàbí bí stainless àbí igbá bí abọ́ gẹ́gẹ́. Igbá bí abọ́ tàbí ike, irú ike eléyìí. Ẹ jẹ́ àwọn ike yẹn. A lè rọra máa fi ré. Díẹ̀díẹ̀. A máa fi ré. Inú drum tá a ti gbọ́n yẹn, àá bomi ṣan inú drum yẹn, àá tún gbélé náà padà. Àá máa ré epo yẹn sínú drum yẹn lórí iná padà. Ẹ jẹ́ má bímọ, ṣé lẹ́yìn tí ẹ bá gbọ́n sínú bíbà tó ti inú ibì kan tó ti sílẹ̀, tẹ́ bá ti tún wá dà padà, ẹ bá ti ré yẹn, ẹ tún dà padà sínú drum yẹn. Drum yẹn lórí iná. So a lè epo yẹn ṣe mọ̀, a lè jiná dáadáa, omi sì kù nínú ẹ̀. a lè dín. Omi yẹn a lè dín. A dẹ̀ ní jẹ́ kó pẹ́ jù lórí iná yẹn, ó lè lo bí 3 minutes tàbí 5 minutes lórí iná yẹn. Lórí iná yẹn. Àwa gbọ́n, tá bá ti máa gbọ́n, àwa gbé apẹ̀rẹ̀ sórí nǹkan kan, àtògì sórí drum. Irú drum eléyà bí. Bẹ́ẹ̀ni, àgbá apẹ̀rẹ̀ sórí ẹ̀, àwa tẹ aṣọ sínú ẹ̀. Sínú drum yẹn, aṣọ tó mọ́, bírú aṣọ wo. Bí àǹkàrá tàbí tá a bá rí bí white tó mọ́ dáadáa, à tẹ sínú apẹ̀rẹ̀ yẹn. A ṣẹ̀ṣẹ̀ tó máa gbọ́n epo yẹn láti orí iná yẹn, a máa gbọ́n sínú apẹ̀rẹ̀ yẹn, a máa jù sínú drum ìsàlẹ̀. Ìyẹn ni pé kò fi ní ìdọ̀tí. Nǹkankan nínú. Nǹkankan dúdú kan débi pé tá a bá rọ́ sínú kẹ́ẹ̀gì, torí èmi wà tán bá ṣe bẹ́ẹ̀, tán bá rọ́ sínú kẹ́ẹ̀gì láì fi aṣọ sẹ́, ìdọ̀tí máa wà ní ìsàlẹ̀. Ìdọ̀tí dúdú. Ṣùgbọ́n ìyẹn tá a bá ti wá ṣe bẹ́ẹ̀ yẹn, ìdọ̀tí yẹn ló máa ṣẹ̀gẹ̀rẹ̀ sínú aṣọ yẹn. Gbogbo yẹn á ti jò sínú drum yẹn, ìdọ̀tí yẹn á wá ṣẹ̀gẹ̀rẹ̀ sínú aṣọ yẹn. Ẹ ṣe. Àwọn epo kan àti wọn máa ń pè epo ní gàdúrà, ẹ gbọ́ ṣáwọn epo yẹn ṣọ́ máa ń fi nǹkan sí ni, àbí kí ló tó máa ń rí bẹ́ẹ̀ tó máa ń rí bákan, tẹ́lẹ̀ tó wá ti fi sebẹ̀ ojú ọbẹ̀ yẹn á tún wá rí bákan. A rí rọ̀kọ̀tì. Ìyẹn ni kò jiná dáadáa. Kò jiná dáadáa ni. Kò jiná dáadáa. Àwọn epo French tí wọ́n dẹ̀ máa ń fi engine ṣe ló máa ń rí bẹ́ẹ̀. Ló máa ń rí bẹ́ẹ̀. Jiná ni. Ṣùgbọ́n àwọn ti ìbílẹ̀ títí wa yìí. Táwa ń ṣe yìí, ó máa jiná. Ìyẹn ni ti àwọn ìbílẹ̀ títí wa tẹ́ ń fi ọwọ́ ṣe. Kódà tẹ́ bá gbé sílé fún bí ọdún kan, kò sí nǹkan tó fẹ́ ṣe, ó máa wà níbẹ̀. Ṣọ́dún kan, ṣó sì tún lè lò ju ọdún kan lọ àbí ọdún kan náà. Ọdún kan sí ọdún kan ààbọ̀. Ni ó lè lò nílé. Kò lè lọ ọdún 5 ọdún 6. Ó máa gbá sílé ni. A tún dòróró sílé. A dẹ̀ máa tún epo gbọ́dọ̀ pẹ́jù, ó pẹ́ títí ọdún kan ààbọ̀. Ẹ ṣeun púpọ̀ mà. Ẹ ṣe àdúpẹ́, a máa rí yín bá, ẹ dárúkọ yín fún wa mà. Orúkọ mi ni Olúwakẹ́mi Odùtọ́lá. Ẹ ṣeun àdúpẹ́ rẹ. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìpàjá. Màmá jọ, àwọn ìyá tí a lè léyìí o. Ẹ ṣe àdúpẹ́ mà. A máa rí yín bá o, ẹ kún wá jìnnà. Ẹni gbọ́jọ́ lọ́jọ́ lọ́nà. Ẹ ṣe gan-an. Ẹ ṣe gan-an.